Alif. Alif. Ba. Ba. Ta. Ta. Sa. Sa. Jim. G. G. How. Ha. Hell. He. Lọ yan bí wẹ̀tọ́ ńlá fún mi. Báwa wọn tí wọ́n kọ́ Alif. Ba. Ta. Sa. Jim. How. Hell. Ṣé o ti rí dáadáa? Alif. Alif. Ba. Ba. Ta. Ta. Sa. Sa. How. Ha. Hell. Hell. How. Hell. Kí ni ńlá? Kò sí wàhálà. Owó òkú ni wọ́n mọ̀. Ọdún mẹ́wàá ló kún kíláàsì. Ọmọ tí òkú òfin ni owó ìyá ìlú fún un. Ọ̀rẹ́ ìwọ náà wà á kọ́ ní ara kàrí àrẹ lọ́wọ́. Ń tọ́ ń lójú ní ìsìn. Gbogbo ara gan ló fi tọ́. Ojú tọ́ dáa ni o fi wo nítorí street light ni o lò. Mọ́lẹ̀ tí nẹ́tọ̀. Ojú tọ́ dáa ni o fi wò. Náà mo fẹ́ kọ́. Ojú tọ́ dáa ni o fi mọ́ fojú burúkú wo. Má kọrí ìwé ẹ̀yìn o. Ọlọ́run yọ ọ́ lónìí. Alo ọmọ kẹkẹ. Mo dára. Àní ìsìn kẹtọ. Mo dára. Mo dára. Yóò yẹ pàlórí. Kàsínú àlọ́ èdè máa fọ́. Àní ọmọ àfọwọ́ púpọ̀. Èdè ní Mo ní bá. Mo gbé má fọwọ́ fún mi tán. Ìfù ti fẹ́ jáde o. Ìyá fa, kí ló ṣẹlẹ̀? Kí ló dé dọ̀nà? Wọ́n ní kí mo kálífù, mo sì kálífù àwọ̀ àbáta. Wọ́n sì bẹ̀rẹ̀ sí Ẹ dákun jẹ́ ìfisẹ́ ilẹ̀. Ìwọ̀n òkè mọ́. Ìwọ̀n òkè mọ́ ẹ dákun. Wá jókòó. Àfà, ṣé bó ṣe ní kẹ́ ẹ máa ṣe sọmọ ilé ń ṣe? Kẹ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́ ni, ẹ sá mà bó ṣe jẹ́. Mo mọ̀ kọ́ pa, ìwà mọ̀ pa àfà tí ń wo wèrè. Mi ò fẹ́ má sọ bá mọ́. Àwọn ìyá rẹ̀ ò jẹ́ gbọ́ pé ń wèrè kínú wọn ó dùn. A máa kọ́ díẹ̀díẹ̀. Ẹ gbọ́, abẹ́ẹ̀dẹ́ ń sọ tọrọ fún ilé kéwù ti sìn. Ọ gbọ́dọ̀ yàtọ̀ sí tijọ́ ni. Tijọ́ la máa kábọ̀ torí ibu ọmọ. À ń nàmọ̀nàmọ̀ ọmọ sá lọ ní ọjọ́ pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ó kéwù dùn ní. Lúlú àlùfẹ́ kú ni. Ní ìsìn sùúrù ni. Lẹ́ fi kọ́ ẹ bá fẹ́ wọn kéwù. Ẹ jọ̀ọ́. Ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Mo bí àyín ni mo wà tí wọ́n ní kí n ka Alif bàtà. Irọ́ o rò pé Kasim bàtà Alifu bàtà kọ́ Kasim bàtà náà bá pè tán ní kọ́ Kálífù bàtà. Kílẹ̀ ń bá mi sọ. Irọ́ kíndìnrín ni. Ilẹ̀ ìwọ ń lagídí òun náà ń lagídí mi ò fẹ́ bẹ́ẹ̀ o. Ọdún ẹ̀ wò ó ti lọ tọdún kan kò kúrò lálífù oúnjẹ ni kò ní fi sẹ́yìn yíyí lẹ́wà gba wòlímọ̀ rẹ̀. Àfà mi ń fẹ́ o mi ń fẹ́ owó tẹ̀ ń fi mú ẹ èmi ò fẹ́ wọn ò ní dúró wọn fẹ́ ká tún sí ni sọ ma pé léyìí ti ra ó ti bàjẹ́. Àti pé bí ní òbí gbogbo ọmọ inú rẹ̀ tán sí ni. Ẹ máa ní sùúrù ọmọ pé léyìí fẹ́ táyé rẹ̀ sí ni tọ́ wa mú kí tó ń kó bò. Wọ́n mọ̀ jù lọ. Ọmọ bàjẹ́ ebi olóògbé kùn ẹ rí ìwé bó ṣe kúnnú rẹ̀ bí ogun òdìlé. Ara ń tàn wí nù èèyàn máa ń kankan ó ló mọ̀ ju ọ lọ sóò tí mà ó yẹ kó ní sùúrù ọmọ nǹkan kan o ọmọ nǹkan kan o ẹni sùúrù. Bó bá yá ẹ pé Ṣàngó pa yín o bó bá yá ẹ pé Ṣàngó pa yín o. Òró gàgàlà fọwọ́dọ́fọ́dọ́ òró gàgàlà fọwọ́dọ́fọ́dọ́ mo yù kó ṣàgbọ́dọ̀ yín o. Àwùsù bí láì bí ẹsẹ̀ tẹ̀. Ali bàtà téyìn bá Ali dòmọ̀dòmọ̀ wú Ali dìmìdìmì wú Ali. Lẹ́lẹ́lẹ́lẹ́ kó di òde ṣe wòlíì. Mo dáràn ọmọ kú lóde yọ ọgbọ̀n lé. Kí ló ṣẹlẹ̀ bí? Kí ni mo ṣe fún yín? Èmi àbí bá ti kọjá ẹni à ń lù bí ẹni lágogo. Jagunjagun mi kọjá ẹni àfọ̀bámú. Èmi Ṣàngó gbélé àwẹ̀dẹ. Àbábùdákọ́ ṣé lọ sọ fún mi pé olú ọmọ ni tòlótòló ọmọ ni. Sọ́ọ̀yà wò ni. Ṣé o ṣe pé kọ́ mẹ́mọ́ lórí olórí ìwú orí bó ṣe ṣe ń jẹ àbí ìsàlẹ̀ pẹ̀lú ọ̀fun? Wèrèrè o. Kẹ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́ ni ẹ sá mà bó ṣe jẹ́. Mo mọ̀ kọ́ pa ìwà mọ̀ pa àfà tí ń wo wèrè. Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ sọ́sọ́ náà ń sọ́sọ́. Ojoojúmọ́ ni equalization. Sójoojúmọ́ ni mọ̀ sàn ni kò kiri. Àwùjọ bí láì ó fi ẹnu ọtí pé ànábì.
dúró ní ó tó ti lámì lẹ́nu sí ó tẹ̀ ní sùnmọ́ tó mọ́ lálá ni. Happy birthday.